il est là. Ah, tu es là, son. Tu les bâtiments là, alors, pour vous pouvez m'en souvenir, les mécaniques. Et quand? Oh, quoi, là, midi. À tout près. Il y a un peu de temps.
Ok.
Ẹnikẹ́ni tó bá ti yọrí jáde nínú omi ọ wà mọ́ sí ọwọ́ rẹ̀ ọ sọ lù òtúbọ́ akítẹ́kùn o alàṣàràwáyé ṣéjú mi lẹ́ fi ṣàlàkọ́ ṣéjú mi lẹ́ fi wọ́n gẹrẹgẹrẹ délé aláró wọ́n wá kó gba ọkọ́ wọ́n kó gba àdá wọ́n kó gba ìbọn wọ́n fi kankan sá òkun níbẹ̀ àáké ló ní wọn mọ́ torí mi ké àjà ló ní wọn mọ́ torí mi jà ọkọ́ ló ní wọn mọ́ fọ̀rọ̀ mi lọ́rùn. Sọlù bímọ tàbí jẹ bẹẹ báyìí ìyàwó mi ni àwọn ọmọ ti rò ọmọ ti bọ ọmọ lọlẹ sọlù lọ ìyàwó mi ni ní ẹni tó súnmọ bí sọrùn lọrùn sọlù ti jáde jẹ ẹ ló fàájú fún mi ló bọ ṣe lọrùn ṣe wọn àyà wèrè wèrè kẹ bẹẹ ni sọlù ìwọ lọ sá bọbọ ọgọgọ sọlù sọlù ẹyìn sọ kíákíá ṣe kíá dada náà sáàmà bí wọn ó sì sí lọ bá dójú orí rẹ lórí tẹlọhùn ọ wà mú kẹǹkàn yìí ó fi níbẹ ṣe ti yọ sọ wá rówó tọ lọhùn wa nítì ní ọmọ gbé wá fún ọ. Wẹ́lẹ́ omi ogun ọ̀mí ni sáà ní omi ọ̀sán o. Ọyá gbé. Mo ṣe gbé ni ọ èmi ọmọ bó ló ti sí ìtẹ́lẹ̀ láti lé níwájú ọlọ́ àti èèyàn bó ṣe kú sínú mọ́tò yẹn sà. Inú ta sí ẹ̀ gan-an ló wá kú sí àbí. Bẹ́ẹ̀ ta sí yẹn kọ́ ó wà dá òkú yẹn náà tó kún kọ́. Ti di káàsà fún ọ báwo ni. Thank you.
dama loko ni o e do do pe di mo wo ni le ko ti ko bi no lobi ni si mo moto Gracious God mi o mo bo lo wo za so tori owo lo se pa ile eleni. All right, you take him to the south. No, okay, I read you, of course, my day, mutuary. Okay, sir. What about me? I think this one is a SDB. I don't know. I don't know. I don't know. I don't know. CID's office. Kí ló ní kò sí nǹkan kan? Ṣẹ́yìn ni Mr. Dayo. Yes, yes, amen. Ìyàwó mi ló dàbẹ̀ ni pé wọ́n ní accident kékeré kan. Ah, what? Kò ń ṣe nǹkan tó lágbára, very, very much. No, yes, yes. Bẹ́ẹ̀ni, pẹ̀lú láàrin àwọn pẹ̀lú taxi driver kan. Adelọ́kì láti mú taxi driver yẹn. Wọ́n wà ní ọ́fíìsì wa nísìn. Adẹ̀rí pé kò sí nǹkan kan tí a lè ṣe pé ó yẹ ká rí yín gẹ́gẹ́ bí ọkọ. Police station. Ejo, tu n'as pas de problème. Ejo. Et qui est condition de la vie? On va médicaliser, all right. Eh, Robert, qu'est-ce que tu as? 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 Ṣé ọkọ̀ ti wà rán ìdí sí kí ni nǹkan tí a tún lè ṣe? Ṣé orí wọ́n ní bí omi ẹni kú?
ta fi owo odun sun ku ko si tekun le dani epo enu epo mi kan ri pataki ni pe be se ma epo wa ti e fi ba re ni si cops wa tu a mi se se ku jo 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 ma fa ni ku ya Ẹjọ́ mo fẹ́ rí ẹni tó pa ìyàwó mi. Ẹ ti kẹ̀ yí sí. Àti ilé sọ wípé arákùnrin yìí ló pa. Àdẹ̀tí ilé sọ pé nǹkan ló pa. Ṣùgbọ́n dájúdájú, ẹ̀yìn mọ́tò ẹ̀ ni arábìnrin yìí kú sí. Ìwádìí sì ń lọ lọ́wọ́. Ibikíbi tá a bá bá ìwádìí náà dé, à jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Wá, ó sì jọ bí mbọ̀ ló kú sẹ́yìn mọ́tò ẹ̀. Kí ló ní tẹ́lẹ̀ mí o fi bẹ́ẹ̀ mọ́tò? Ẹ má yẹ kó kú ìyàwó mi rárá rẹ̀. Wọ́n ti máa rí pé ní bá fẹ́ ṣe. Ẹ máa ṣe. Bẹ́ẹ̀ tó bá jẹ́ olópa ìyàwó mi, ó kú ọkọ̀ náà, ó fà ní kójọ náà lọ́wọ́. Ẹ̀wọ̀. I'm not sure. Ta fi lọ síkù tí o fi ní láàrin gẹ́gẹ́ bí ọkọ̀ ẹ ti pò ń fẹ́. Òkú ajá àbí tẹ̀nà tẹ̀lírí àbí tẹ̀kú. Ṣèpú àbúrò wa ní òkú agélé ń dí. Àwọn ọdúgbà mi ti fún ọ. Àgbéjẹ́ ìdí ọkọ ìyàwó náà tó ṣẹ́kùn bí gbà dẹ́mu. Ó lóun pẹ ni ó kú sí kóòtù ọlọ́run. Èmi ọ̀fẹ́ lè sí kóòtù ọlọ́run ò kóòtù èṣù mọ́ pa sí. Èmi lè ní mú nǹkan erí ẹ sánú. Ọ̀rọ̀ làákà ilè mi ń sọ. Kò sí olúwẹ̀ tí ó sì fún ọmọ báwọn. Aáròyìn á gbé òkú ìdókò. Ọ̀gá, ọ̀gá ti ṣẹlẹ̀. Kí ni? Wọ́n ní bíbọn kú. Bíbọn ṣe kí ni? Okú. Irú kú wo nìyẹn? Mo tẹ̀ sílẹ̀ ló kú sí ọ̀gá. Kí ni ta sí kẹ? Kò lè pẹ́ lè sí tó wá bá mi fún mi lọ́sọ́dọ̀ ń kú lọ. Mi náà rí i, mo rí ọ̀gá. Kì í dẹ́rẹ́ ṣe pọ́n accident. Inú tẹ̀sí lọ́rọ́ kú sí. Ok, ta ti lè bá yẹn kọ́. Ó ti wà ní police station. Oh, that's good. Sẹ́ẹ̀ náà ló máa kú sí. Kí la máa ṣe é sí o? Ó ti ẹ̀ sọ ọ̀gá. Wọ́n ní ibi tí 415 ló máa ṣe tó máa sọ̀kú ẹ̀. Mo ra ni emergency case. Wọ́n ní tòdó pọ́jú òkú ọkọ̀ ni. Ok, lọ sọ fún chief driver. Kò bú sáà. Ní kò pé bọ́ọ̀sì kan síta kò dé jẹ́ kí gbogbo àwọn staff kọ́ wà wíyà. Kò jẹ́ ká mọ̀ pé gbogbo alágbájọ bíbí bẹ́rẹ̀ ẹ̀. Yes, sir. For the shock. Wọ́n ní wọ́n ti sìnkú. Mo gbọ́ pé ẹ lọ sí ibi ìsìnkú náà. Ṣé òótọ́ ni? Bọ́lọ̀. Ibi ìsìnkú rírọ̀. Orí pọ̀ bá a lọ lájà. Tẹ́lú ẹ̀ nígbà tó lọ pé mo ti lọ dà. Wọ́n yẹ kẹ́ ẹ lọ torí ike. Ẹ̀gbọ́n tí wọ́n ní kò dáa kí bàbá ó fojú sunkún ọmọ. Wọ́n ṣàbùkù ẹ̀gbọ́n kọ́ fojú sunkún àbúrò. Bàbá tó bá jẹ́ bàbá rẹ̀ tọ́lọ̀ ń dáláre tó sì bímọ. Kò dáa kọ́kàn nú ọmọ rẹ̀ òkú kó wá kó ọkọ́ kàjá kí wọ́n jọ máa lọ ṣe ìdìní sọ ọmọ náà. Kí là á pè jù rú mi? Ẹ lọ rí o. Wọ́n gbé bẹ́ẹ̀ mọ́ bá bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Yorùbá ni ẹ́. Mo bá ẹ bẹ́ẹ̀. Wọ́n yóò wọ̀ ní àbúrò tó wa.
se porter. À vous voir, nous. C'est une autre chose. L'homme est de côté. Et nous, nous sommes tous les deux. Mais à Gant, nous sommes tous les deux.
Yeah, I'm Baba Wanli. Baba? Yeah. Baba, what is I say? Baba, she what? Baba, she cut it. Baba, she cut. Baba, she cut it. What you about? Don't come be jamming that concert. Ah! You silly! You should have been at the Saudi. You don't burn here. Ah! You're my favorite jewel. I miss her. Ah! Oh, my uncle. Could you come be joking? Tati, I'm as I see. Tati, die, I'm a father. See, I believe I know. Okay, what's down, father? I believe. I am major. Maybe when you are believe, I could you know, father? Job, see, only Salimu, you give it. Could you? I'm a little. You can take care of mama. Could you? Shubo, is that? Joya. Like yeah. Ẹ fọkàn balẹ̀, ìbá ìjọ oṣù kan náà tó máa dé. A máa dúró.
awa e fe ba yan la le jo nu nko re e le gbo bi an do su kan ko ba na le baba e ma se yo lo ma se Thank you.